بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم آمين ادوبه فون اولون اوبا تو في وا سينو اولوبه اوبا تو ني كان ما يي اوبه اوبا تو ني كان ما مو بي اون نا لوبه تو سي ادوبه فولو نا اللهم صل غو بين غو كان البركه النبي لو دو اولون اللهم صل بي ابو كاته ني غو كان ولا لا حول ولا قوه الا بالله العلي العظيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله wallahu khairul makiri ọlọrun wọla gbọ awọn ti won to ka dupe fun nu awọn afa ti won sori fun wa ọlọrun mo sa wọla awọn wajọ ọlọrun mo sa bi abukata enu kokan albaraka nabi oro mi loni ti gbogbo jama ni pe eyan na lo teyan eyan na ni ma se baye eni ti da eyan na ni si ma se baye eni ti baje Allahumma sa wala nabi lodo lo afa mi a Sheikh Buhari bin Musa Allahumma sa jo masa jo da fun won si ju bayi lo wala nabi lodo lo Olorun ni fi won le mo sa ba sanu won ma jo buru fun won anu Olorun to po Allahumma sa ba ji fo ma Musa oro kan la tun gbo nisi lati ju ni nisi won le mi ebi won ji afa wa gbe bo won ti ji won gbe ko si to jo ma ri be na ni pe bi tin da fo ma Musa na laye fi n pariwo gbe won ji won gbe bo won ti fe jo ma Musa gbe Olorun lo pe ti won be awo awe eyan laye a ma binu ara wa leri ore t'Olorun ba se fun ko wa a ma binu ara wa leri b'Olorun ba se sanu nkaluku a ma binu ara wa leri b'Olorun ba se so le fun nkaluku ikan nu awon afa afa awon Musa lo Musa je mi ogun awon na won so oni ya suduni fa inni ghayru la'imihi qabli minan nasi alul fadili qad husidu fadamali walahum ma bi wa ma bi imu qad mata kifaruhum kaysun bima yajidu gbogbo ni ba si galaye ota re ni wo ma se gbogbo ni awo Olorun ta ba ti sanu laye ota re ni wo ma se gbogbo eni ba ti galaye won ma binu won layin gbogbo eni ba ti galaye won ma pe kan won ni gbogbo eni ba ti galaye ayo o ma binu won ni amọ mo wa be Olorun pe anu Olorun jo ma be won ma Musa afa wa ni iya suduni bo ma se ke ta mi fa inni tori mi afa ghairu lahi mihi ta ma soro mi laida oro mi o si lenu won ebu ebu emi afo si lenu won qabli minan nasi alu li fadili qad husidu awon kan tin benu aye te ti se ke ta won pe eta ni afa o won pada se gba fun o pada sawo fun ni fi tenmo fun yi pe eyan lo teyan iwo eda bi ba nda fun Olorun ni o lo sumo o aye o ma se ke ta re ama nu ke ta re taye ba se laye re o bi da annabi Muhammad sallallahu alaihi wasallam anabi ni la rahata lil hasudi adabi lo be oni ke sisi mi fun gbogbo eni ke ta laye gbogbo eni tin ba benu aye tin ba ronu ko n fe ga ma be laye taye ba n kun o ma reti pe won se ke ta re ninu ke ta won tin ma wa n se lo ma fi ko a tun gbo ni sa kan pare won ni mi won jo ma Musa mo lo ma Musa wonu le tin ja aye were were omo Musa n benu le tin gbadun aye were were omo Musa n benu le tin jeun bo ti wu ti n jẹun bó ti fẹ́ ti n fọkàn balẹ̀ bó ti fẹ́ ti n wasọ tó dáa bó ti fẹ́ Ọlọ́run ló pe tọmọ Musa bẹ́ẹ̀ gbogbo owó ẹ̀dá láyé pọ̀ ọba fẹ́ kọ́lọ́hún ó sàánú rẹ̀ kọ́lọ́hún ó kàn dáa sọ́lọ́hún má sì fọlọ́hún lẹ̀ pọ̀ ọba ti dáa sọ́lọ́hún tó ń fọlọ́hún lẹ̀ gbogbo kéèta táyé lè wò ó lè máa ṣe lérí rẹ̀ bí láì láti láwọn mọ̀ fi mú kéènì èmi mi bá ń kọrin pé wàrà kádìbà dáadáa ná bùtàlì wàláwù yakifulu mi tamami ma fi tawaku fi mi salami fa ilala amami gbogbo ẹni bá fẹ́ ga láyé àfi wọn ṣe kìíta rẹ̀ gbogbo ẹni Ọlọ́run bá ń sore fún láyé àfi wọn ṣe kìíta rẹ̀ gbogbo ẹni àwọn Ọlọ́run bá ń kún láyé àfi wọn ṣe kìíta rẹ̀ ìwọ ẹ̀dá máa retí kìíta lọ́dọ̀ ayé o.
bi tin dun tin da ikodun melomi inu ke ta tan ba se ni won o mo fi gbadun aye inu ke ta tan ba se ni won o mo fi ri pe olohun isemi aye mi yi du orisirisirisi la mo gbonu aye elomi ani won ni won se kini kan fun lagbaja won se la ti o si ri be baye ti ri nu eyan o n lo teyan iwo mo aya mi won ninu je o ba ti mo wallahi won binu woro to so sa nabi ogbo ti so sa nabi tu olohun pada sanu nabi olohun pada ku nabi olohun pada san nabi deni yi olohun pada san nabi deni eye laye olohun pada san nabi denu alubarika iwo mo aya mi baye ba binu re tan ba stan ma binu sin tolohun se fun olore omo aya mi mo riro omo inu binu ni wo mo fi galo si mo fi joke gbogbo orisirisi ta nwi won soro laye won lenikan won toro enikan lai da won aye o mo so iwo da ni iwo mo aya mi ni ko omo olohun re iwo ni ko si do olohun re mo bo ba ti do olohun re mo gbogbo nton fe nu aye wa le olohun mo se fun gbogbo nton ba nle nu aye olohun mo se fun gbogbo to wu ko le mo ro pe nbo ninu je pa le olohun so didun tori pe aye o mo wo wa ti o mo ba yen ninu je amo wo mo aya mi iwo lo ni riro o face olohun re o mo po olohun re na ni gbogbo ti won wi olohun re na ni se bi ba ti se abuse buse olohun wo la se yo wo la agbara e yo wo la alquran yo wo la nusu albarakata gbogbo wa yenyen olohun won sa mu abori awon ta wa o gbogbo eni ti sare pe ka mo ga laye mo ba so mo bi be olohun fu gbogbo wa olohun ja ga laye gbogbo nta nle olohun fi le wa lowo gbogbo to ti se nu aye wa mo fowo baje ita tun wa nfe olohun ba ti fun ko wa ola gbogbo awon eni olohun ola la haula wala quwwata illa billahil aliyyil azim omo ya mi bo ta ba nli o iwo ma fi olohun ma pe olohun bo ta ba damu re ma pe olohun bo ta ba runu pe bo laye ti e ti fe ri iwo sa ma pe olohun bo ba ti pe olohun gbogbo bi to nfe hun ni gbogbo to lewu ni gbogbo bo ti fe kaye hun o si ko ma araye o fi o sa ya albarika to wa hun ni ole olohun o bi odi be olohun wa la ni masa gbori kaluku da ya albarika masa gbori kaluku da ya dera masa gbori kaluku da ya anu ola la haula wala quwwata illa billahi alaihi assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.